My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, seated at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June, the 22nd of June, 6 p.m. day. It's only Friday. We have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wole Adeleka, Prophet Shegun Ademolu, Pastor Raphael Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you. Hallelujah. Mo gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà, tí o rí gbà, tèmi náà rí gbà láti rí irú àkókò yìí. Báyìí l'Olúwa wí, June tó fẹ́ kó sí ò ní fẹ́ kún wọbẹ̀. Nínú oṣù June tá fẹ́ wọ̀ yìí, ìdààmú ò ní jẹ́ tiẹ̀. Ọkàn rẹ máa balẹ̀. Ní gbogbo ìjọ tó wà láyé ló ní àkókò àti májẹ̀mú tó lọ fún wọn. Ìjọ Redeem, Mountain of Fire, CAC, Anglican, Catholic, CCC, CNS, gbogbo kálukú lọ́lọ́run fún ní májẹ̀mú tiẹ̀. Nínú ìjọ tiwa tí a pè ní Christ Ambassador Prayer Ministry, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ every June la máa ní àwẹ̀ ọdọọdún. So ìjọ gbogbo àwọn ìjọ tí mo dárúkọ yìí wọ́n ní àwẹ̀ ọdọọdún tọ́lọ́run fún wọn pẹ̀lú májẹ̀mú tọ́lọ́run fi ń bá wọn lò. Nínú ìjọ tiwa every first Saturday of June ní àwẹ̀ máa ń bẹ̀rẹ̀ 21 days dẹni. Ọ̀sẹ̀ yìí ló máa bẹ̀rẹ̀ 21 days àwẹ̀ àti àdúrà. Ọlọ́run máa ń pè àkọlé rẹ̀ fún wa ní sọ ẹ̀gàn mi dògo, turn my reproach to glory. Báyìí l'Olúwa wí, gbogbo ọmọ Ọlọ́run tó rí ètò yìí wò, gbogbo ẹ tẹ́ ń wo ètò yìí lórúkọ Jésù ẹ̀gàn rẹ̀ dayẹyẹ. Lórúkọ Jésù ogun ayé rẹ̀ pòórá, ọkàn rẹ̀ yóò balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ọmọ ìjọ tó jẹ́ wà ní abí oore ọ̀fẹ́ Christ Ambassador Prayer Ministry tàbí ó ti alábàápín oore ọ̀fẹ́ Kristi nínú ìjọ ìrí bóyá ní ìlú tàbí ní òkè òkun. Àwẹ̀ wa ń bẹ̀rẹ̀ ní on the 2nd June, that is ọ̀sẹ̀ Saturday ọ̀sẹ̀ yìí ló máa bẹ̀rẹ̀. A pè ní turn my reproach to glory. Gbogbo yẹn ni kó join wa kájọ gba àwẹ̀ yẹn. Tó bá yẹ pé aago 3 ló lè gbàdá, ká pé 6 ló lè gbàdá. Ohun kan ni pé kó máa bá Ọlọ́run sọ̀rọ̀. A dẹ̀ máa ní ìpàdé ní every day la máa meet ní aago 6 rọ̀lẹ́ every day. Ọjọ́ Friday nìkan ló máa jẹ́ 8 p.m. sí aago 11, 8 p.m. sí aago 11 torí a rí àwọn ẹlẹ́sìn kejì náà ní àárín wa tí a jọ ń gbàdúrà, so wọ́n á lè ra ìdáná sàárì fún àwọn ọkọ wọn. So bákan náà àwọn tó bá yẹ pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kejì tí wọ́n jọ ń gbàdúrà, at least nígbà tó bá sáré break tán or wọ́n lè pray kan tó lọ break. So a ní pẹ́ kíákíá every June of the year òní a máa ní àwẹ̀ yìí. So ọ̀sẹ̀ yìí ni àwẹ̀ yìí bẹ̀rẹ̀, yóò dẹ̀ dára fún ọ. Gbọ́ àyànmọ́ mẹ́ta ni mo rí nínú Bíbélì. Àyànmọ́ mẹ́ta ló wà èyí tí mo rí nínú Bíbélì. A rí kà nínú ìwé Luke chapter 16, Luke 16 from verse 19. Máa gbọ́ ní ǹjẹ́ ọkùnrin ọlọ́rọ̀ kan wà tí ó sì ń wọ elése àlùkò àti aṣọ dáradára, a sì máa jẹ dídùn lójoojúmọ́. Verse 20, alágbe kan sì wà tí à ń pè ní Lásárò. Àyàn mẹ́ta ló wà. A ti dárúkọ èèyàn méjì ń bí ìsìn èyí tí ó jẹ́ ká mọ̀ pé ó fi ìdí ọ̀hún tí mo sọ múlẹ̀. Ẹ̀kẹta now verse 22nd, let me move to verse 22nd because of time. Ó sì ṣe alágbe kú, a sì ti ọwọ́ àwọn áńgẹ́lì gbé e lọ sí ọkàn àyà Ábúráhámù. Ọlọ́run náà sì kú pẹ̀lú, a sì sìn. Verse 23, ní ipò òkú ni ó gbé ju orí rẹ̀ sókè. Now a sọ nípa èèyàn mẹ́ta ń bí ìsìn. A sọ nípa Lásárò, alágbe tó ń ṣagbe ní ilé ọlọ́rọ̀, ẹgbẹ́ ni méjì nìyẹn. Now nígbà tí Lásárò kú, a rí ní ọkàn àyà Ábúráhámù. Àyàn mẹ́ta ló wà. Àyànmọ́ àkọ́kọ́ ni àyànmọ́ Lásárò, ní ẹni tó pé ó máa wà nínú ayé yìí, yóò sin Ọlọ́run ṣùgbọ́n kò ní níláárí, kò ní ní ìsinmi ayé yìí, á ja ogun kú, kò ní ní ìfọ̀kànbalẹ̀.
ṣùgbọ́n yóò dọ̀run. ẹnì kejì ní ẹni tí ò mọ Ọlọ́run rárá, á jẹ ayé yìí, kò mọ Ọlọ́run, á jẹ gbogbo ẹ̀, á ṣàgbèrè, á kọ́lé, á lọ ìlú òyìnbó káàkiri, á lẹ́nu lílu, á lẹ́nu káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n nígbà tó bá máa kú á lọ fi gbogbo ìyà èrè tó jẹ láyé á lọ fi jìyà ẹ̀ lọ́run. ẹni ẹ̀kẹta òun ni Abrahamu. bí sọ ma pé Abrahamu jẹ́ ọlọ́rọ̀, kò dẹ̀ sí ọlọ́rọ̀ bíi tiẹ̀. nígbà tó dọ̀run náà ó tún jẹ́ ọlọ́rọ̀. ẹ̀gbẹ́ àyàn mẹ́ta lọ́wọ́, ìwọ lọ́wọ́ àyàn kan tó bá fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta. pààlà bọ́ ìlú Olúwa wí, ayé yìí ó tù ọ́ lára, wà dọ̀run. mo súre bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù, ayé ò ní rí dààmú, wà dọ̀run. mo sọ nígbà kẹta, ayé yìí ara ò ní ní ọ, wà dẹ̀ dọ̀run. ṣùgbọ́n ẹ tí ó dọ̀run, ó gbèsè kan ló máa gbé, yóò gba Jésù lólúwa àti olùgbàlà. That is only certificate, passport tó máa gbé ọ dọ̀run ìyẹn. so now tó bá fẹ́ gbádùn ayé tó wá fẹ́ gbádùn ọ̀run, ìyẹn pé ó wá kù sọ́wọ́ àdúrà àti ìgbọràn. bí sọ nínú ẹ̀sọ́ mi kan, ó ní ẹgbẹ́ Olúwa Ọlọ́run gbọ́ fẹsẹ̀ yín múlẹ̀, ẹgbẹ́ àwọn wòlíì rẹ̀ gbọ́ ẹ ṣe rere. ẹgbẹ́ Olúwa Ọlọ́run gbọ́, that is 2 Chronicles chapter 20 verse 20. ẹgbẹ́ Olúwa Ọlọ́run gbọ́, yẹn pé gbọ́ Ọlọ́run gbọ́, gba Jésù lólúwa àti olùgbàlà. àwọn fẹsẹ̀ yín múlẹ̀ yẹn pé ọ̀run dájú. tó bá ti gba Jésù lólúwa àti olùgbàlà, kò sí àwo kánú àwo ẹ̀wà, kò sí kankan tó wà kọ̀lọ̀fín. fàyè rẹ fún Jésù. mo ti ń sọ̀rọ̀, mo fàyè mi fọ́ kó dẹ̀ kọ̀ẹ̀sẹ̀ náà kó má dẹ́ṣẹ̀ mọ́. that is the first step. tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti ní ẹ̀dá ètò sí ohunkóhun látọ̀dọ̀ Ọlọ́run. ó lè lọ. Bíbélì sọ fún mi níbi kan pé ó ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. That's John chapter 14. ó ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni kò lè lọ sọ́dọ̀ Ọlọ́run láì ti pàṣẹ mi. yà ẹ pé o ti ní orí ọ̀fẹ́ láti lọ bọ́lọ̀ láti gbàdúrà níta. now ó wá fẹ́ gbádùn ayé. Króníkì wa sọ pé ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, ìgbà náà lè tó ra àánú gbà, ìgbà náà ló tó gbádùn ọkọ, ìgbà náà ló tó gbádùn aya, ìgbà náà ló tó gbádùn márèjì ẹ. báwo ló sì gba àwọn wòlíì rẹ̀ gbọ́ ni pé gbọ́ràn. wọ́n ní dìde gbàwẹ̀ ṣe báyìí. ó déyàn bí jẹ́yàn láyé ni gbọ́ ìkànnì wàá múnú mẹ́tẹ̀ẹ̀ta tí àyànmọ́ Lásárù ni. wàá fàyè nírìnira, wàá fàyè sunkún, wàá fàyè ìjẹgbèsè, wàá fàyè rí gbogbo ìdààmú, ṣùgbọ́n wàá dọ̀run. àyànmọ́ Lásárù sí àyànmọ́ olówó ni ọlọ́rọ̀ tá a sọ ní Bíbélì tí mo kà dáyìí. àyànmọ́ ọlọ́rọ̀ ẹni tó fàyè jẹ gbogbo táǹpẹ̀ ní ayé, ṣùgbọ́n gbọ́ dọ̀run, ó lọ sunkún ayérayé nínú ọ̀run àpáàdì. àyànmọ́ ẹnìkẹta òun ni Abraham. bí sọ pé àtúbà tó bá fi kọ́ ni pé Abraham blesses Sama, Abraham blesses Sama, I am blessing somebody. bọ́ ń bọ̀ tí n bá dé mo ń padà bọ̀. God bless you. My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, centered at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June. The 22nd of June, 6 p.m. daily. It's only Friday we have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wole Adeleka, Prophet Shegun Ademolu, Pastor Raphael Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke Gold will also be there. I'm inviting. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you. Lórúkọ Jésù àrí àánú gbà. So kí ni mo mú jáde ni pé Ábúráhámù wá láyé ó tún lọ́run. Kí ló fà tó fi láyé tó lọ́run? Ìgbọràn ni. Kú ò lé bàbá rẹ̀ ó kú mbẹ̀. Wá lọ wọlé tèmi ó fi fún ọ ó lọ bẹ̀. Ṣe báyìí gbọ́kànlé mi ó gbọ́kànlé. Ọjọ́ àfiyèsí kan àwọn èèyàn bíi áńgẹ́lì, àwọn áńgẹ́lì bí èèyàn rìn lọ. Ábúráhámù identify wọn, ó tọ́jú wọn, ó ṣe ẹ̀tọ́. Gbogbo ẹni tí ó bá jèrè ayé tí ó jèrè ọ̀run. Number 1 yóò gba Ọlọ́run gbọ́. Number 2 wàá nígbọràn nínú gbogbo tí ó bá ti sọ fún ọ. Yí wo bá ti ní wòlíì sẹ́ni gbogbo àwọn tẹ́ ń wò tán rí tán kan súùtù mọ́rùn tẹ́lómi ṣe bẹ́ẹ̀ pé kò gbọ́ Yorùbá kò lè sọ Yorùbá. Babaláwo lẹ́lòmí o, babaláwo gbáà ni lẹ́lòmí. So bọ́ọ̀ ò lè mọ̀ nítorí pé kò sọ Yorùbá sí ẹ. Ọ̀gá ló jẹ́ fún ẹbí iṣẹ́ ẹ̀ ń pàdé ní gbogbo àwọn ìfẹ́ tó lágbára, òun wò lókè ẹ̀ ń pàdé club. Ó mọ̀ pé babaláwo ni bí babaláwo bá sọ pé kó má jáde ní ọjọ́ tẹ́ pàdé ẹ̀ kò ní jáde, àwa máa lówó sí. Ẹ̀yin tẹ́ wá lẹ gbọ́ Ọlọ́run gbọ́ ẹ jálá ìgbọràn aláìdásísọ àti ayé ẹlòmí ò fi tí ò kì í fi dáa.
táyọ̀ àtẹ́lẹ̀ mi máa ń bú pásọ̀ bá ní pásọ̀ tó ń gun jet á ní owó ọ̀nà fi ń gun jet torí pé àìgbọràn yóò dolòṣì ẹni tó lówó kì í fojú sí owó ẹnìkejì rẹ̀ torí pé kò tí ì dáa fún ọ ló ṣe ń kọ̀ndẹ́mù ẹgbẹ́ rẹ̀ torí kò tí ì dáa fún ọ ló ṣe ń kọ̀ndẹ́mù àwọn tó wà lókè torí kò dáa fún ọ ló fi ṣe ìlara àwọn tó ti gòkè tí wọn náà bá fẹ́ gòkè gbọ́ràn bẹ́ẹ̀ ni gbọ́ràn ẹlẹ́bí adarúkọ Dangote ẹlẹ́bí adarúkọ àwọn kìnnìkan àwọn olówó lálálálá máa dárúkọ wọn so ibi tí wọ́n forí pamọ́ sí sà wọ́n gbọ́dọ̀ kọjá pé àpá ló gbàdúrà fún Dangote bí àpá ẹ bá ní kí Dangote má dìde kò ní dìde ìwọ kẹ̀dẹ̀rẹ́ bí pásítọ̀ bá ní ọgbà wẹ̀ lọ́la wà tún máa ní ẹjọ́ ṣé ẹ lè bá mi ṣe kí wọ́n dagun méjìlá ni làpẹ́ẹ̀yà ìwọ lọ́ọ̀yàn àyẹ̀mọ́ tó níláyé mo ń gbàdúrà fẹ́ nìkan mo ní Olúwa ní kó gbàwé ọjọ́ mẹ́ta ó ní dáàdì ṣe ẹ lè bá mi gbà á mo ní wọn bá yàn sáré àyànmọ́ wọn ló máa sá eré àyànmọ́ fúnra ẹ̀ ní wọn dàtà wòlíì fi máa gbá yín àwọn tó máa gbá ẹ wòlíì ní olóògbàdúrà oníṣègùn mẹ́gbà ìwọ ló gbà nǹkan ó ní tó lábá ní gbàdúrà fún ọ̀tọ̀ làwọn tó lábá ní ó ní ọjọ́ kan mò ń gbàdúrà lọ́wọ́ láti kí n lọ gbà fún gbogbo ìjọ Olúwa ló sọ bẹ́ẹ̀ kò sọ pé Olúwa sọ pé gbààwẹ̀ fún ó yàtọ̀ sí pé ìsọ fún kókó gbààwẹ̀ ìgbọràn ló máa jẹ́ kó yin àyànmọ́ kan nínú àyànmọ́ yìí àyànmọ́ tó o bá fẹ́ bọ̀bá Olúwa sì yàn èmi ní tí mo ṣe yìn bá jẹ sáwọn ìpàdé yìí ẹ tí ó jẹ èèyàn láyé yóò jẹ ẹni tí ò jọlẹ nínú àdúrà ẹ tó bá jọlẹ nínú àdúrà ó ṣiṣẹ́ lóòótọ́ wọ́n mọ̀ ó lókìkí ó lówó ó ń padà bọ̀ wá sunkún bẹ́ẹ̀ ni aládùúà ló láyé ẹ tó bá wà láyé tó bá lè gbàdúrà ọ̀tá máa pa ẹ́ lẹ́kún tó bá wà láyé tó bá lè gbàdúrà ọ̀tá pa ẹ́ lára tó bá wà láyé tó bá lè gbàdúrà ọ̀tá mú ayọ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ tó bá wà láyé tó bá lè gbàdúrà ọ̀tá fojú rẹ̀ wá fi ẹ̀ náà kànàkàn ayé wàá fi ẹ̀ náà kànàkàn àwọn ìka wàá fi ẹ̀ náà kànàkàn aládùúà ló láyé aládùúà lọ́wọ́ ayé ò lè tẹ̀ aládùúà ló borí ogun aládùúà lógun kì í borí sà Abrahamu jẹ́ aládùúà ló fi borí ló fi láyé ló fi lọ́run gbọ́ ò fẹ́ jẹ́ ò fẹ́ mú àyàn máa ti ní láyé kó dẹ̀ ní lọ́run mọ́mí owó nìkan là ń lé àlé ọ̀run sà ọba fẹ́ láyé tó tún fẹ́ lọ́run gba Ọlọ́run gbọ́dọ̀ bá tù dẹ̀ gbọ́ràn ara ìgbọ́ràn ni mo sọ fún ààwẹ̀ 21 days ní ọjọ́ Saturday ní number 27 Awoni Street off Lutu everyday la máa pàdé ní aago 6 ìrọ̀lẹ́ everyday ọjọ́ Friday ló máa jẹ́ 8 lálẹ́ sí aago 11 mo fẹ́ gbàdúrà ní mo mọ̀ o mo máa ń wà ní ìlú Ìkòròdú every Tuesday ní number 1 Ọláìwọlá Street behind Onígòdè theatre sábọ̀ ní ìlú Ìkòròdú every Tuesday bákan náà máa wà ní ìlú Àjà every Wednesday láàárọ̀ láago 9 sí aago 12 every Wednesday ní Sẹ̀lẹ̀ bus stop Badore road Lẹ́kì Àjà every Wednesday sà gbọ́ tó bá lé orò láti wà nù kankan nu méjèèjì yá pàdé bọ́ lọ́lọ́ ìpàdé tá a máa ṣe every Thursday 27 Awoni Street number 27 Awoni Street off Lutu ní Mushin wà àwọn nọ́mbà tó wà lójú screen pè mí sí mo fẹ́ súre fún ọ àwẹ̀ máa bẹ̀rẹ̀ nínú ìjọ Christ Ambassador ní ọjọ́ Saturday ọ̀sẹ̀ yìí yóò dẹ̀ dára bọ́ báyìí l'Olúwa wí wà ní ayé ìwà tún lọ́run wà á dọ̀run lórúkọ Jésù ara yóò tù ọ́. God bless you. My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, seated at number 27 Awoni Street off Lutu, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June to 22nd of June, 6 p.m. daily. It's only Friday we have 8 p.m. to 11 p.m. We have different ministers of God that we attend this program. Apostle Wole Adeleka, Prophet Segun Ademolu, Pastor Raphael Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting you. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you.